jẹ́ tó wá sáyé tí kò ní àníyàn kan tí a bá rìn orí máa ń mì lọ nípa ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ olóògùn ara ẹ̀ kò lè sọ. Ọmọ yóò tó àgbélé ayé ṣe wọ́n. Iṣẹ́ ìdúró ẹ̀ ń ṣe iṣẹ́ tó máa ń bá ìbànújẹ́ wá sọ́dọ̀ yín. Gbogbo bí tí ẹ̀yin náà ti ń ro èròǹgbà ọkàn yín tẹ́yin náà fẹ́ jéèyàn láyé tí ẹ fẹ́ káwọn ọmọ yín jéèyàn láyé. Tàṣẹ lọ́jọ́ fi ń yọ tàṣẹ lóòrùn fi ń ràn alábàláṣẹ kábíọ́ọ̀rù sí olóògùn tó ń bá rẹ̀ kàyéfì láre ọdún ẹ̀ náà la wá ṣe ẹ̀ ní bíbànújẹ́ lọ́wọ́. Ìdùnnú ni wọ́n máa ń bá síwájú yín o kò sí ẹnikẹ́ni tí inú ẹ̀ bàjẹ́ tó débí tẹ́ ẹ lòlò tẹ́ ẹ kọrin tí ò ní nira iṣẹ́ ayé lè ń ṣe ayé ò ní kọjú omi iwájú la ó máa lọ o ìlú nàìjíríà ò ní dàrú àwọn ọba àdó ti gbogbo àwọn tó jẹ́ adarí wa pátápátá ọlọ́run ọba mi fún mi ní ọgbọ́n ìmọ̀ àti òye láti rántí gbogbo àwọn ọ̀dọ́ láti lè jẹ́ kí wọ́n ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ. Ìdùnnú ni mo bá déwájú yín ẹ̀yin ní ìbànújẹ́ ọba ètò ní olódùn tó máa rẹ̀ lórúkọ ẹni tó jẹ́ pé òun náà ló mọ ààrẹ ẹni tí ò bá mọ̀ tún mọ ààrẹ kàyéfì ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹni tí ò bá mọ̀ tún mọ ààrẹ nǹkan ìyanu ló ń jẹ́ bẹ́ẹ̀ òun ló mọ ààrẹ o torí òun ló máa ń ṣe nǹkan ìyanu ọ̀nà ẹ̀ ó yàtọ̀ sí gbogbo ọ̀nà wa ẹni tó mọ ààrẹ orúkọ ẹ̀ ni mo fi ń ṣàdúrà fún yín gbogbo ọ̀gá wọn ní ayọ̀rí sí i ẹni tí ó máa ń galáyé tí kò ní sí ìyàn gbogbo òka yìí kọ́ ló dọ́gba bí olódùmarè ṣe ké wá sí nǹkan amúàdó èèyàn kan ló máa fọṣọ ẹ̀ o èèyàn kan ló máa wa ọkọ ẹ̀ èèyàn kan ló máa so oúnjẹ fún olódùmarè fi ètò sí gbogbo ẹ̀ oníkálukú ní ààyè ẹ̀ ààyè tí ọlọ́run fi yín sí ìdùnnú ayọ̀ àtàlàáfíà lè máa fi ṣoríire bẹ́ẹ̀ kò sí ẹni tó gbọ́dọ̀ kánjú ju ẹlẹ́dàá ẹ̀ lọ orí ló yàn fún kwamua ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ bẹ ọdún kìíní ọdún karùn-ún ọdún kẹwàá ogún ọdún àádọ́ta ọdún ogójì ọdún àti bẹ́ẹ̀ lọ kwamua ilé àkóso tó ń ṣiṣẹ́ oníṣu. Èyí tó wí yẹn àrọ̀tí ọ̀wọ́ àrọ̀ ẹ̀ dájẹ́ ọ̀ bàbá Bátúndé.
ohun ti mo wi le ni awaro mo ko se ohun ti latose ko si eni to wa bi ti o bi ni obirin ti o bi nipa idapo ati obirin bo se jade to wa saye won fo se we bo ti mo wi le ni o se ti won fi we o ba je ko se mo ilara ko se ni ti o bi nipa idapo okunrin ati obirin ti won fi kan ekan we Iwa dagba ko to jubo ko lo ohun kan kan mo sugbon won ti fi gbe seyin gbogbo ti mo wi le ni kan kan te fi we lo ma je ko kan lara gbogbo ti mo wi le ni ara ro mo fun gbogbo ti mo wi le ni ara ro mo fun gbogbo ti mo wi le ni ara ro mo fun ohun ti gbogbo ìgbé ayé bá ti wí ẹ̀yin lè gbé ayé o ẹ̀gbà o ti gbà lè ní o ti rí bẹ́ẹ̀ o ti ṣe bẹ́ẹ̀ tó o balẹ̀ ní àṣẹ ọ̀rọ̀ yẹn dáṣẹ òwe ọ̀rọ̀ yẹn dáṣẹ òwe èyí tó wí yẹn àrò àrò mọ́ ọ̀rọ̀ yẹn dáṣẹ ọba bàbá dúdé ọ̀rọ̀ yẹn dáṣẹ òwe. Thank you.